sinimá tuntun ní èrò ẹ̀dá. Time pictures ilé yìí ká èrò ẹ̀dá lè àwẹ̀ o. Ó lé ó lágbára sinimá tuntun èrò ẹ̀dá masterpiece nílé ìkókòdà bẹ́ẹ̀ èrò ẹ̀dá gbàbí báyà wọ́n fagòdè tó yà wá yẹ lógbòlógbò tó ketílẹ̀ tọ́tún tó sì. Ẹ wojú ọ̀rẹ́ kẹ́ ẹ̀ múyán ẹ ra sinimá tuntun èrò ẹ̀dá kẹ́ ẹ̀ kẹ́ ṣe ìkírà àyànfẹ́ Adéyínká the producer of Toromade ìdíwọ́ òun ló tún gbélé ìjáde big time. Taofik Abisogun ló jùlọ ẹ̀ tẹ̀ starring Ọdúnládé Adékọ́lá àyànfẹ́ Adéyínká fúnra ẹ̀ Kúnlé Adégbìtẹ́ Bídé Fúnmi Martins Abiodun Ibrahim Chata Yétúndé Wùmí Afeez Abiodun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá tuntun èrò ẹ̀dá ti jáde sórí VCD nìkan o. Marketed and distributed by Time Pictures Nigeria Limited 129 Namdi Crazy Tìdúmọ̀tẹ̀ Èkó. Tẹ́ ẹ bá ra sinimá tuntun èrò ẹ̀dá tẹ́ ẹ wò ẹ gbà pé ìkọjú nǹkan lọ́wọ́ bọ́ fún wọn ní sọ́yàká. Grab your copy. Àkùrán alápọ̀nlé náà fi yé wa nínú Súrátù Sẹ̀bẹ̀ ó ní àlè sí kádàrá fáadé. Ọlọ́run ti pè gbogbo àwọn ẹ̀dá kádàrá oníkálùkù dé ti dúró kọ́lọ́run ọba ó kó jọ nínú àánú ẹ̀ kó má ṣe wà lọ́nà. Àwọn mi tó bá lè gbà kémi àti ká jẹ́ tọkọtaya kan tó máa wù mí jù ní. mo sọ́ọ̀gì mi ò rò pé mo lè ṣe nǹkan tẹ́ni kì í ṣe mọ́ mo fẹ́ padà síbi tí mo ti wá ẹ̀jọ̀ ẹ̀yàn ń dá mi. Irú àdánwò wo ló lè dé bá ẹ̀dá láyé kó tó lè pe irú èdè yìí o ìkànnà lọ́rùn ìkà sinimá yìí ti jáde o sinimá yẹn ìkànnà lọ́rùn ẹ̀rá àánú àbíyamọ àṣẹ o. Sinimá tuntun ìkànnà lọ́rùn ohun tó mọ́gbó palórí tó mọ́kànlá màgbóyọ̀ gẹ̀gẹ̀ lọ́rùn. Ìlà sojú ìyá ẹ̀kọ́ wọn ní kàlọ́ lọ́hùn. Ìkan sojú ìyá ẹ̀wẹ̀ ẹ̀gbẹ̀jẹ̀ wọn ní kàlọ́ lọ́hùn. Fàjẹsí ń sojú òbí ọ̀run. Kí ni ká ti sọ? Ẹlẹ́dàá o. Ìkúnlẹ̀ abiyamọ o. Àdájìyà bí ẹni ò bá kọ̀ tán. Ikú ọmọ tó bí iná. Sinimá tuntun ìkàlọ́ lọ́hùn. As produced and directed by Afeez Abiodun. Starring Yomi Fashlanso. Bídé Fúnmi Martins Abiodun. Péjú Ọmọbọ́láńlé. Yínká Quadri. Mercy Àìgbé. Túbọ̀sún Ọdúnsìn. Àyànfẹ́ Adéyínká. Afeez Abiodun. Dàmọ́lá Ọlátúnjí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá tuntun ìkàlọ́ lọ́hùn. Ó ti jáde lórí VCD nìkan. Marketed by Time Pictures Nigeria Limited 129 Namdi Crazy Tìdúmọ̀tẹ̀ Èkó. Sinimá tuntun ìkàlọ́lọ́ ẹ má ti sọ ẹ ra sinimá yìí kẹ́ wò kẹ́ gbà ẹ wà ní wípé ó kọjá bẹ́ẹ̀. Grab your copy now. Igun mẹ́rin nílé ayé ní ó ti wà nínú ayé olúkúlùkù gan pàápàá igun mẹ́rin. Àmọ́ Àbáyọ̀mí nínú igun mẹ́rin ayé tirẹ̀ mẹ́ta ti bàjẹ́ nínú rẹ̀ ọ̀rọ̀ kọ̀wé àìmọye èèyàn omilẹ́gbẹ̀ èèyàn lórí bẹ́ẹ̀ fún tí mẹ́ta ti bàjẹ́ nínú igun ayé wọn. Àmọ́ bí wọ́n bá fi sùúrù sí tí wọ́n ṣe pẹ̀lẹ́ ó ṣeé ṣe kí ẹyọ kan tó kù kó tún mẹ́ta tó ti bàjẹ́ ṣe. Kò yẹ ọ ṣe sùúrù ni wọ́n bá ṣe sùúrù yọ bàbá dáa ni. Mo ti rí pé kò ní kẹ́ ẹ ṣe fún mi ẹ̀kan tọ̀ mí lásán ni. Àbí. Àbáyọ̀mí ọ̀ ṣe jẹ́ àṣẹ sùúrù bí òṣùpá bíi mélòó díẹ̀ ká fi wòye bóyá Elédùà yóò ṣèyanu. Ọ̀gbọ́ Òṣùpá bíi mélòó díẹ̀. Okay, ẹ ṣe gan mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àsìkò tí mo tiẹ̀ fi mọ̀ yín náà gbogbo ilé ìtẹ́ ṣe fún mi náà ó ara ẹ̀ náà ni. Ṣòtì yìí tọ́lọ̀ ò bá kó àtúnrí wa àtúnmáríra. Thank you very much. Màá tún dàbò mélòó tí mo mọ̀ kan ti lè ṣe fún mi dáadáa torí ọ̀rọ̀ ayé mi ká yín lára bí mo ṣe wò borí. Ṣòtì yìí ẹ ṣe gan. Àbẹ́wò ọtí bínú. Mi ò tí ì bínú o máa bínú gan. Wọ́n á bínú fún gbogbo àsìkò mi tẹ́ fi ṣòfò. Ọ̀dà èyí tá a ṣe kú.
ní yọjú ẹ̀ sódò òdòrò adébápò ìpolú tí sọmọ ọ̀fà gbọ́mìrìgún òyìnpolú ọ̀hún mọ́jídá ọwọ́ òyìnpolú ọ̀hún tìtẹ́ ilẹ̀ òyìnpolú ọ̀hún orúkọ ẹbọ ní kíka pọ́jẹ́ kulẹ̀ dé ìṣòro ilẹ̀ bí àwa ọmọ kan ẹ̀yìn òṣòro ẹ̀wà báni tòrò yìí ṣe ẹ̀yìn ọ̀dà àbáyọ̀ ṣíṣe kù. sọrí kàìkà ọwọ́ rẹ̀ àtàṣọ funfun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ọ lọ sí Iboji ṣé ọmọ bíi tí wọ́n ń pè ní Iboji bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọmọ aṣọ funfun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ọ rí dájú pé gbogbo tí bá ń bẹ lára rẹ̀ kọjá funfun ni ọ̀rọ̀ ọ wà lọ sí Iboji lórí sàárè ẹni tó o bá rí dájú pé ọmọ ọ̀rọ̀ mi sàárè ẹni tó ọmọ lórí rẹ̀ lọ́ọ́ ti wẹ̀wẹ̀ náà bọ́ ọba ti wá wẹ̀ tán ìgbésẹ̀ tó bá tún kàn á mọ̀ ṣe ẹlẹ́dàá rẹ̀ yóò jẹ́ ojú ọ̀ṣẹ́ àìmọye èèyàn tí wọ́n ti ṣerú rẹ̀ fún tó sì ń jẹ́ fún wọn ẹlẹ́dàá tirẹ̀ náà yóò jẹ́ àṣẹ kò ní wọ́n àṣẹ orí rẹ̀ ò sì ní gbàbọ̀dẹ̀ àṣẹ ọ̀yá pa wá lọ. ẹjọ mi ò ní bí lẹ́lọ́n dúdú kan kí ni. bọ́n bá dé káàmù bí ọmọ tó bá débẹ̀ ni mo yọ fún ọ ní ọ̀rá mi kọ́ mi kó sí. ẹ ṣe bàbá. wọ́n jà fara wọn. ẹ ṣe bàbá. ẹ ṣe ọ̀gá rẹ̀ ẹ ṣe wọ́n mọ etí rẹ̀.